Kalasile Multimedia Concepts. Media with passion. Ojo ibi se pataki o se koko. Emi odun baba laye o ye ko sope. Ojo ibi bo ba eyo o ku orire. Congratulations on your birthday today. Tun yawo olope wi tin wa mi awaye ni o wa ile Mrs. Modupe Oladun ni aya palowo ni lawo ekiti ni oja lo ile Davis apalowo aburo I chief oloja aye ni mo wi o aya rere lo de won ni mo fe ba ni gbolohun die Mrs. Modupe Oladun ni aya palowo ni mo nso oun lo tun le lodun kan lori oke ipe oun lo se ni ka ma ba un ki aya lalubarika aya jojo ni okoba 10 ni won bi adu maradan ni ilu akure oloye mekun Davis apalowo o mo riri iyawo lo se ni amọ banki pataki la ya jojo bi eyan je laye nleledun mo re finu ka ma fiye si ka ma gbe laruge ni kankan ka ma dupe femi imore han suluwa oba ni madam modupe oladun ni apalowo beti yin ba n paruwo ti kuko tarun siko ipe ayo ipe orire ni oni wa jeje abi wa tutu bi adaba arewo obirin ni nse o poju owo o mo ke o si tun yayi moko modupe eni okun ko lona to busekun to ni be yi o jaye ni asijali eni to dara o dudu bi gologia oni gbogbo okunrin pade lodo ti won yowo ose aguyan fele fele sile koko o to de abuko ni kan laye oni ronge sonu bi o se bi omo lola oluwa be ti sodun eyi eni fe yi sase mo eni ro n gbe sonu bi o se bi omo lola eledumare ase yi samodun ninu owo ola ata iku tin se bale oro ade ori yin Mr. Davis apalowo to fi lu oba se bugbe lo ni a ma wi pe mo dupe o igba ile yin ele ni awo ile yin ele ni nitori ele nlobirin lo so pele pele nlobirin wegele olojo bi oni Mrs. Modupe Oladun ni apalowo eku orire eku ewu ojo ibi yin to ba yin laye laye ninu alaafia ti jura eni ni better yesterday laye eni fodun eyi sase mo e mo njo e mo yo be ti sodun eyi a tun jo peju se mi nle iya oluwa dami lola je n ba yin delu akure oloye mekun nibi ti won tin fi dale fogun enu pa ni akure lomi meji han pejeji lala ala se be o domi omo akure omo loja meji ton na lojo kan soso akure loni deji won pe deji lala akure omo kunrin to kobo o fagada owo perin omo binrin to dogbo o fosi lo pefon se buwo lo ma mu la meji soju bade buwo lo ma mu la meji soju gbeye iran yin lo ma boju ona ye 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 se beyin lo mo lomi meji aigbodo kan omo lomi meji aigbodo buwe omo lomi meji atekan mole kan to tekan nle omo akin ti o gbodo sojo omo alale ate jeje iran awon ajeje ate girigiri be ti sodun eyi eni fe yi sase mo mo gbo olojo bi oni ododun ni saporuwe ododun le ruwa nwa odun oni jo kamaro mo bi lori ate ododun le mo be e pe bi tewe ape e fowo pa u ferigi dabi je e dagbadogbo bi tara owuro lodun eyi anikun owo anikun omo ata iku tin se bale oro ade ori yin Mr. Davis apalowo aburo oloja aye loni ma kiyin pe be ti sodun eyi e se mi si ni a se nse tun se Media Concepts. Media with passion.